Ire ni mo fẹ́ bàbá lónìí o. Bójúmọ́ ti mọ́ pín mi níre o. Bí mo bá jáde lọ jẹ́ kí n ranú gbà. Bí mo bá wọlé o jẹ́ kí n múre bọ̀ wálé. Mo kí yín pé ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ ti láǹfààní láti máa gbọ́ mi. Ní orúkọ Jésù yóò dára fún ẹnì kọ̀ọ̀kan yín. Ojú òní tì yín, ọjọ́ òní ẹ ní gba ìpè ìbànújẹ́, ọ̀rọ̀ ẹkún, ọ̀rọ̀ ọ̀fọ̀ ní orúkọ Jésù kò ní jẹ́ ti yín. Ìpinnu ọ̀tá lórí ayé yín Ọlọ́run gbẹ́sẹ̀ lé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Láàárọ̀ yìí ìwé iṣẹ́ àwọn àpọ́stélì orí 10 ẹsẹ̀ 38 òun la fẹ́ kà láti gbára wa níyànjú kó tó di pé màá súre fún yín. Iṣẹ́ àwọn àpọ́stélì orí 10 ẹsẹ̀ 38 Bíbélì wípé ẹ mọ̀ nípa Jésù ará Násárẹ́tì bí Ọlọ́run ti ṣe yàn án tí ó fún un ní ẹ̀mí mímọ́ àti agbára, bí ó ti ṣe ń lọ káàkiri tí ó ń ṣe rere, tí ó ń wo gbogbo àwọn tí Sátánì ti dá lóró sàn nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Hallelujah. Ọ̀tọ̀ ni kí Ọlọ́run fún yàn ní ẹ̀bùn, ọ̀tọ̀ ni kí a lò sí ọ̀nà tó dára. Ohun tá a rí nínú ayé lónìí ni pé ohun tí Ọlọ́run fún àwọn ènìyàn wọ́n ń ṣì lò. Agbára tí Ọlọ́run fún àwọn ènìyàn wọ́n ń ṣì lò. Àwọn tí Ọlọ́run fún lówó wọ́n ń ṣì owó wọn lò. Àwọn tí Ọlọ́run fún nípò wọ́n ń ṣì ipò yẹn lò. Ṣùgbọ́n Bíbélì sọ nípa Jésù Kristi pé ẹ̀bùn àti agbára tí Olúwa fún, Bíbélì pé ó ń lọ káàkiri, ó fi ń ṣe rere ni, ó fi ń tú àwọn èèyàn sílẹ̀, ó fi ń gba àwọn ènìyàn là, ó fi ń yọ àwọn èèyàn kúrò nínú ìpọ́njú ni. Ǹjẹ́ kò wá yẹ kí wọ́n àti èmi ká kọ́ nípa Jésù láàárọ̀ yìí? Kí ni Olúwa fún ọ? Agbára wo la fún ọ? Ẹ̀bùn wo la fún ọ? Kí ló fi ń ṣe? Wá rántí pé ẹni tó fún ọ ní nǹkan yẹn ó sì ní agbára láti gbà lọ́wọ́ rẹ̀ tó o bá lò ó rè. Àdúrà mi fún ọ ni wípé orí ọ̀fẹ́ láti máa lo ẹ̀bùn Ọlọ́run tí ń bẹ nínú ayé rẹ̀ ní ọ̀nà tí yóò mú inú Ọlọ́run dùn. Olúwa yóò gbé wọ̀ wá, yóò sì dára fún wa. Ẹ tẹ́wọ́ ẹ jẹ́ n súre fún yín. Lórúkọ Jésù mo gbàdúrà fún yín láàárọ̀ yìí. Ẹ ní ṣìṣe o. Ọfà ṣìṣe kò ní bà yín. Ọfà èdì tí ayé fi sun ẹnikẹ́ni lórúkọ Jésù kó gbiná sọnù. Mo gbàdúrà fún yín láàárọ̀ yìí. Ìbòjú òkùnkùn lójú rẹ̀, ọwọ́ iná Ọlọ́run kó ká kúrò. Ìbòjú òkùnkùn lójú àwọn olórí rẹ̀ tí wọn ò fi rína rí ọ lórúkọ Jésù Kristi Ọlọ́run kó ká kúrò láàárọ̀ yìí. Gbogbo àgádágodo òkùnkùn tí wọ́n fi ti ọkàn àwọn olóore rẹ̀, ọwọ́ iná Ọlọ́run kó já dànù. Aṣọ ẹ̀gbin lára rẹ̀, aṣọ ìkórìíra lára rẹ̀ lónìí ọwọ́ iná Ọlọ́run kó fàya. Kí Olúwa kó wọ̀ ọ́ láṣọ àánú, Olúwa kó wọ̀ ọ́ láṣọ ẹ̀yẹ. Mo gbàdúrà gbogbo ẹni tó dé ìkórìtà kò yé mi mọ́, Ọlọ́run kó nawọ́ àánú sí ọ. Gbogbo ẹni tó dé ìkórìtà ẹ̀sín àti àbùkù, Olúwa lónìí kó nawọ́ ìrànlọ́wọ́ sí yín. Kẹ́ rí àánú gbà. Ìjáde yín lónìí kó jẹ́ ìbùkún, ìwọlé yín kó jẹ́ ìbùkún. Kí ojú kó má ṣe tì yín lónìí. Ẹni pàdé àgbákò, ẹni pàdé oníṣẹ́ ibi. Gbogbo ẹ̀yin ọlọ́jọ́ bí Ọlọ́run kó súre fún yín. Ẹ̀mí gígùn àti àlàáfíà Olúwa kó fi ta yín lọ́rẹ. Oore tẹ́ gbàrí láti gbà tí dáyé lórúkọ Jésù Kristi kó wá yín kan. Àánú tẹ́ gbàrí kó wá yín kan. Bẹ́ẹ̀ ni yóò rí. Kí àlàáfíà kó wà ní ìlú wa, kí àlàáfíà kó wà nínú ayé rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín. Èmi ni tiyín tòótọ́ Jeremiah ọmọ Òkúnlọ́lá láti The African Church Solution Camp. Àlàáfíà ni fún yín. Ire ni mo jí rí. Ire ayọ̀ lọ́wọ́ Olúwa. Ire àlàáfíà. Èmi ti rí ire gbà. Èmi ti rí ire gbà o. Mo ra àánú gbà o. Èmi ti rí ire gbà. Mo ra àánú gbà o. Ọlọ́run Jeremiah Òkúnlọ́lá pín mi ní